A
àdúndìdé abalẹ̀ gidi abalẹ̀ gbàmù abalẹ̀ sórí ètò ṣọwọ́yá. ṣọwọ́yá mọ̀ lélẹ́yìí láti dayọ̀ agbọ́lá rédíò tv. bàbá wípé bọ́tímọ̀ la fi kalẹ̀ sí nípínlẹ̀ tó jẹ́ maryland lórílẹ̀‐èdè amẹ́ríkà. ṣé bàbá ló dárí kí a studio láti dá sí gbòòrò níbẹ̀ ló ti bọ́ káàkiri tí kálukú ti ń jagiẹ̀. ẹkú rọ̀lẹ́ mi tẹ́ fi wò mí lónìí ẹ̀yìn tẹ́ wà lórílẹ̀‐èdè nàìjíríà. ẹ̀ka àsán bẹ̀rù ẹ̀yìn ti new york àtẹ̀yìn tí ó sì texas. mo kí gbogbo yín lọ́kùnrin lóbìnrin mo kí lọ́mọdé mo kí lágbàá. ọ̀sẹ̀ tó tẹ̀lé ọ̀sẹ̀ tá a yọjú àgbàbà ló ń ta náà rèé. mo dúpẹ́ pé ojú wa tún pàdé lórí ètò lónìí. ẹ̀kú ẹ̀bọ̀ ckg 104 mo kí yín o ẹ̀kú ẹ̀bọ̀. kùtọ́láìdé adéjúmọ̀ ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. james dayo abiola orí ní o ṣàfihàn ni ijó yìí ọ̀wà kan tí ọ ọkọ̀jẹ́ abigabu eba. ẹ bá ń jórin ọ̀rẹ́ mi ẹjújú ọ̀rẹ́ mi délé thomas alóyin lóhùn kan ọ̀fúnsí texas lóore ẹgbà ẹjọ eba. My savior, you are a great God. You are God. You are not just big. You are not just big. You are not just large. You are not just large. You are a great God. Balele, balele, kejo wajoko. Jesus, mami leri mori. Eni ama, pe mami ni, pe daddy ni, eja jokbara baba lota. sí ológe àti pọ́ńpọ̀ yìí ẹ pèrè ayé jọ ẹgbẹ́ àjọpọ̀ ṣọwọ́ ń yá e ṣọwọ́ ń yá tuntun lélẹ́yìí bẹ́ẹ̀ni kálíbó síndẹ̀ríà ẹ̀mí mi nílẹ̀ náà mọ̀ ń bọ̀ ní sùúrù ń bọ̀ ń bọ̀ ń bọ̀ élì kàbídà. kí ni èkó tán kí ni ètò gbogbo ore bí ọlọ́run ṣe nú ayé mi. ẹ̀mí mi máa tó fara ti bí òkè ọlọ́run tẹ́lẹ̀ tọ́ mọ́ sílẹ̀ láò lè ló tán. ẹ bá mi yọ̀ǹgbẹ́ elédùmarè. sílẹ̀ láò òru òru tì òrè ńlá tí olúwa ṣe láyé èyí náà. jẹ́bí umar mo ní bí a ṣe ń wọlé o àbúrò mi ta máa ń pè ní ṣàwá a tún máa ń jẹ́ michelin. ayọ̀ bá mi ò kédòkun wọ́n ní ẹ̀kú ètò ṣàǹkà sí you God bless you. ṣáàbí alẹ́ wa ẹ jẹ́ gbádùn orin délé tọmọ̀ sí náà ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀. polongo ẹ̀nà apolongo akọrin sí akọrin sí mayi baba mayi baba. má ṣáàtà bí ẹ má pariwo ẹ má polongo ẹ
ọba tó dàbí tó jẹ wà lálàáfíà ọpọ tán sàn jù mí lọ tí kú ti pa ọpọ tán sàn jù mí lọ tó wà ilé ìwòsàn ọpọ tán sàn jù mí lọ tó yẹ pé wọn jẹ ní láàrin mọ èmi dúpẹ lọ àbágbọ dùnú wà ṣe àbá. Ìmọ̀lẹ́gbẹ̀rún àwọn kò tó láti yìn ọ́.
ṣe o lakato o dupe lowo oluwa o dupe laura bi to da si lojo ni bakan na o dupe lowo eyan se ba mi celebrate ojo abi ni lo to koja eyin leyin ojo abi igba ta ba pada pade lori eto na re a dupe emi ba legberun a funyin o dupe la ori oluwa ṣe o olorun oba mi I can cut on you. Oh, baby, Baba. Oni
and boy guys that always turn off their cars in every small traffic. Sister, you will not get even 1 naira from the house relationship. Oyinbo ẹ̀rẹ́ máa kàn léyìn àbí. Ẹ̀jẹ̀ ìfọkànbalẹ̀ ká. Only avoid guys that always turn off their cars in every small traffic. Sister, you will not get even 1 naira from that relationship. Ṣé ẹ mọ̀ túmọ̀ rẹ? Ó ní ìwọ́tọ̀ bá ń fẹ́ ọmọkùnrin. Ìwọ́tọ̀ ń fẹ́ ọkùnrin. Tọ́wọ́ ṣe wípé ẹyin o. Tó ṣe wípé tó bá ti wọnú tírádìkì mọ́tò kan, tó bá ti wọnú hódò ọkù, jọ́pàá náà mọ́tò rẹ̀ ni kó má bàa wéṣì epo. Gbẹ̀ngàn ti sọ fún wa pé wà láì ta láì. O lè rí kọ́bọ̀ gbà nínú relationship wa tọkùnrin wo. Ó lò lè rí kọ́bọ̀ gbà bẹ́ẹ̀. Torí pé ahun ni irú èèyàn bẹ́ẹ̀. That kind of person is an ahun. Ahun ló jẹ́ bẹ́ẹ̀, an ahun. Ìjàpá tọ́tọ́ìsì ọkọ̀ yẹn níbo. Tí mo bá kọrin tẹ̀mí, tí mo bá pèdè ara. Tí mo bá kọrin tẹ̀mí, tí mo bá pèdè ara. Àwọn tẹ̀mí tán dàmọ̀, àwọn tẹ̀mí tán rí gbọ́. Tọ́ bá kọrin tí wà wá nídìí jọ. Tọ́ bẹ̀rẹ̀ jó ni o. Ọlọ́rin délé tó mọ̀ sí òye ni. Orin délé tọmọ sí oyin gbogbo. Orin alóyin lóhùn ó kì í lẹ́nu ó ta lẹ́nu. Mo ń lórin tó ṣọ́jú gidi gan ni. Wọ́n ní you can never know the real voice of a girl until she is being chased by a dog. Ẹ mọ̀ túmọ̀ rẹ. Tóbìnrin mi ìdẹ́bá ní ẹ̀káàbọ̀. Ẹ̀kúnlẹ̀ ṣe lọ bí ẹni. Ìjọba ní ṣé o máa jẹun. Orin délé tọmọ sí oyin ni. Ìjọba ní òkè. Ìjọba ló máa ti sùn. Ìjọba ti dìrò ní ọ̀la máa lọ. Ẹ̀jẹ̀ kájẹ́ ó bẹ̀rẹ̀ sí ní ilé. Àjẹ́ anáwẹ̀bù jẹ́jẹ́ ó bẹ̀rẹ̀ sí ní ilé gan lẹ́gbọ́. Lákúlì yọ̀dà ògbẹ̀nù tán ni. Orí ìyá mi elékuru eléyìí lọ́wọ́ jẹ́ kí àwọn èèyàn sọ pé you can never know the real voice of a girl until she is being chased by a dog. O lè mọ ohun tó jẹ́ tòótọ́ arábìnrin kan tìgbà tájá bá bẹ̀rẹ̀ sí ní ilé. Wọ́n ń ṣòro pé tọkùnrin àtòkùnrin bá bírékọ̀pù ni wọ́n máa dùn yàn jù ní. Àwọn òmòye àwọn sàyẹ́ntìsì wọ́n ní. Have you ever been separated from the person you are about to copy answer from in an examination hall? Wọ́n ní ṣé tí ìyá kan ti yà ọ́ ẹnìkan wà tó pé o ti gbẹ́mìí lé pé tọ́ ọ bá ti fẹ́ ṣe ìdánwò. Ìdánwò promotion. O ti wo pé ọkùnrin lọ máa jíwò olóòna wo ìwé ẹ̀. Títà wá lé ọkú ò lọ́dọ̀ rẹ̀ wọ́n wá lọ gbé ọ sí iwájú iwájú. O rí pé break up ni ó le jù sí kí ọkùnrin àtòbí ká kọra wọn lẹ̀. Ebú gọ̀ọ̀dù. Ṣọ́mọ yóò pẹ̀sì, we want this money, kíákíá. Ebú gọ̀ọ̀dù. Ṣọ́mọ yóò pẹ̀sì. Ebugo shower your blessings orí èmi náà jọ ẹbà. Owó ló jẹ́ mo bá ọ tán, olóṣì ló jẹ́ ta ní mọ̀ rí. Ìdodo ọ̀rọ̀ owó ló jẹ́ mo bá ẹ tán, òṣì ló jẹ́ ú ló yù ú sàbí yù. Sàrí bàbà rí bàbà rí bòbò sí gègé. Because I wanna feel the something. Owó náà fi ń do something. Dádì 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 kí lè ṣe fún mami. Owó náà fi ń do something. Ẹ gbọ́. We want
Mama
o wa gbo nkan to tabi obiosi mama ya dele tamo ka ni e gba oluwa ti bless my osu in marry ki mayo oya mo do ga o so di we o do ga o mari mama oluwa to bless osu gbogbo wa in marry ki mayo oni duro bi e o ko ni stop we oluwa to ba wa ko na mo ko ni ye ko ti e they work from morning to night to be a man. To be a man is not a joke. I know they rest. They ready day, I ought to day now. Oh, wash up, no more sorrow for me. Oh, what today? Oh, do want to bless my hustle? In my ring, in my yon. Oh, dog, we saw the way. Oh, dog, marry my mind. I'm about to bless my hustle. In my ring, in my yon. Hey, oh, dog, we saw the way. Now who say you know fit me come? Share them be God. Oh yeah, ask them make me jolly. Make a share it. Money no day today, it go come tomorrow. Or a show bum. Oluwa ni show na, or let me show more. Oh, who are they? From January to December. Bless all the way. From Monday to Sunday. Kajaye kashaye. If no be God, where I for be? Oluwa ni show na, or let me show more. Bad. Oluwa ti bless my osu in marry ki mayo baba loke ma bless your osu gbogbo wa ise owo wa oluwa ma buku emi abusi gege bi o ko baba ore mi kan oluwa ba ma abusi sapo wa eh eledumare ma bu sapo wa on the beat je ka sope ijo ope je ka jojo ajo ke oluwa ye yi fun mi bi o jaye bori te se are e seun adupe e se are le mewa e se are thank you baba e like e many times e start watch party e je ka won egbe yin kori I invite you, I win you. By the share, you might be your invite. And what my day, who I win you? Do I pay my day, And get a win, oh boy, and get a win, oh, what is it? And get your share, and go share what you have. Thank you, Baba. Oh, my sin. I say thank you. I want to double the blessing. Oh, thank you, Baba. Oh, my sin. Ojú òpó ti wà ní sílẹ̀ o, èèyàn márùn-ún kan pè wọlé kan jẹ́bùn. Ojú òpó ti wà ní sílẹ̀. Ẹ pè wọlé ká bèrè bèrè lọ́wọ́ yín tẹ́ jẹun. Princess 8376 mo rí yí o, ẹkú àbọ̀ lórí ètò. Mo ní àfẹ́fẹ́ pé àwọn èèyàn kan pè wọlé láyé pé wọ́n fọkàn bá ètò wa lọ. Ẹ àti láwọn kan láti pè wọlé gbàdá àti ìbẹ̀rẹ̀ ètò gan. Èyí tó fi hàn wípé wọn fọkàn bá wa lọ. Àwọn kan ń pè wọlé láti jẹ̀bù ni. Ojú òpó ti ṣí báyìí. Ẹ pè wọlé ká ẹ mú nọ́mbà ká bèrè bèrè lọ́wọ́ yín tẹ jẹ̀bù. Babaloke lo nba mi se Oluwa lo nse wonder o Babaloke lo nba mi se ile ti so se o Oluwa lo nse wonder.
Mr. Mrs. Elector, you are one of the
sort, what ti so si. Won ti si waju, won ti seyin. Won ti so ke, won ti sale over the king. Go to six dimensional. You are one. Nipa won ri bi ti si. You are my say. Won ba pe ra won joko. You are a man dia. You are ya ya won se lo yi omo wa da. Bile aye awon se lo yi ko se la fa ba o. Bile aye awon se lo yi ko mo goodness ke. Fruit ola de adejumo won tun ki olojo bi agbo won ni happy belated birthday ti alaje worldwide. Omo si ase omo legberin wo e tara yin o le legberin wo lule emi omo legberin oro le mi oro kan mu re mo lugba oja ti kina aba wo ni ti e wo se je. Wo era lo je be o ni ya la je you excited o be mi je julo eba Jesu pa mi lerin mori Oluwa pa mi lerin mori Jesu pa mi lerin mori o ye ba mi yongo eledumare e ba mi yongo eledumare asore kaye Ah, be ba se nwole e ma share e share as many times e ba le share be ba se nwole e start watch party e se watch party tawo eyan yo wo be ba se nwole e invite awo eyan awon ore yin e invite won kan wole e ba mi yo Be ba se wole e ma like e e ma like e ni ki ojo mori yin o e ku abo sori eto adi number te n wo loju wo ran yin yin +143 410 247 e pe wole se gbe da ibere ke je fun ₦1000 be ni lojojumo lori eto wa iyoyin mi sowo nya Akorisi, mayi baba, mayi baba, baba mi e seun. E wo, a ni seju me wa si lori eto. Baba mi seju me wa pere la ni si lori eto. So, e je se dale, lati sa. A doke Oluwa ye yi fun mi duro jaye. As o wa lati pe. Oni ta party yawo yi ta pe ni Mr. Mrs. Selector. Won ba decide pe pipa lo ye ka won para won o. Won wa wo pe iru ku lo ye ka won ku. Yawo ni a. Won je ka won pe mojele je. Oko ni ko da be. Eh. Eni kan ti pe wole. E mama ka san lori eto. Hello, ka so sa o ri eto sowo ya le wa o la le bi o tv e dakuta lo soro aya fi oro po ni lati boti mo n giba e mo ka bo o sha fi ale wa adupe fun owo ojo si o adupe lowo thank god abi se ku po re laye amina ya rabbi mo fe fi asiko e ki yalaje worldwide na ni ya ba se ye ojo ibi won ana won yoju sori eto loni o lori fun Kristana fun Oluwa fun mi eya olori agun bi ade eya iya laje worldwide eya happy birthday and many happy returns to eya igba odun ojo kan ninu ola nla igbega ibuko itesiwaju ati alafia amina yorobi e ba ni so fo pe olaibi oro po ki won pe won pa se ku odun o ye ka won na mo gbo ba re laye o won ti e fun wan cake o ye ka ma gbo ba hun o dabo o dabo e seun mo mi wa god bless you kori iwo ni ola ton si se woni iseju me wa la ni si lori eto e pe wole ko to di pe ara di e up mo ni Mr. Mrs. Eletan won ba decide pe iru ku o lo ye ka won ku yawo ni ka won pe mojele je oko ni koda ara ma ni awon
ọkọ ni bóyá káwọn gúnra àwọn lọ́bẹ ìyàwó ní àkọ́dá àwọn òní lè kú báwọn àwọn méjèèjì ṣe àjókòójókòójókò yẹ̀wọ̀n pé mo ní ẹlẹ́tàn àwọn méjèèjì náà orúkọ wọn náà ń jẹ́ náà nu wọ́n bá jókòó wọ́n bá ro ọpọlọ wọn náà wọ́n rò pé ikú tó dáa náà ni pé káwọn lọ sórí àpáta tí ń bẹ lẹ́yìn ìkùnlé ibi tán ń gbé káwọn rè é fò láti bẹ̀ káwọn fò sílẹ̀ táwọn bá ti fò sílẹ̀ àwọn òkú lọ́wọ́ kan náà gbàmù àmọ́ èjì wọ́n bọ́ra wọn lọ́wọ́ wọn rẹ́rìn-ín wọ́n sì mọ́ra wọn pé ọ̀pọ̀lọ́ ń bẹ lórí àwọn lóòótọ́ mísà mísà lẹ́tàn wọ́n mú ọjọ́ táwọn orè kú o wọ́n mú àsìkò táwọn ń lọ kú wọ́n ní tó bá ti di jọ́ mọ́ndé àwọn orè para wọn wọ́n ní tó bá ti di láago mẹ́rin ọ̀sán àwọn ò lọ gorí àpáta yìí àwọn ọbẹ̀ wọ́n ló ń jẹ tó bá yẹ kíkàlùkù ọjẹ ọjẹ aṣọ kíkàlùkù bá yẹ kọ́wọ̀ kọ́wọ̀ ọjọ́ mọ́ndé mọ̀dé lóòótọ́ mr mrs ẹlẹ́tàn wọ́n bá kóra wọn wọ́n jẹun wọ́n dírẹ́sì wọ́n wọṣọ tó dáa aṣọ ti ń bẹ nínú pálí wọn èyí tó kù wọ́n lè dáná sun láti fi hàn wípé àwọn lè para àwọn ọ̀wálé mọ́ tọkọtìyàwó yìí wọ́n mà fẹ́ràn ara wọn gan mr mrs ẹlẹ́tàn wọ́n ṣe múra rèé o wọ́n ní kíkálùkù ó lọ sọ fún ọ̀rẹ́ rẹ̀ pé àwọn ń lọ sí ìrìn àjò torí pé bàtáwọn bá fọ́lẹ̀ àárín ijọ́ mẹ́ta àwọn èèyàn tí ìnira wọn kó tó di páwọn èèyàn rí wọn àwọn ẹyẹ ojú ọ̀run yóò ti bẹ́ẹ̀ jẹ ẹran àwọn tán wọ́n lọ sí bẹ́ẹ̀ wọ́n lọ sọ fáwọn ọ̀rẹ́ wọn fáwọn rìnrìn àjò wọ́n gba orí àpáta yìí lọ ń mọ̀ tó rí àpáta wọ́n wora wọn lójú wọ́n bú sẹ́kún wọ́n wora wọn lójú wọ́n dì mọ́ra wọn gbẹgẹ mr ẹlẹ́tàn ṣé bóyè fi ilé ayé lẹ̀ rèé òun náà ní mr ẹlẹ́tàn ṣé bí ilé ayé rẹ̀ yẹ pin rèé kárí bòbò àwọn kameramáàn ò sí bẹ́ẹ̀ o kẹ́ ẹ mọ̀ wò pé ṣé àwa ń wò wọ́n àròsọ ní mr ẹlẹ́tàn yẹ́sẹ̀ wọ́n wá ní àwọn ó ka 1-2-3 táwọn bá ti ka 1-2-3 àwọn ó bẹ́ẹ̀ sísàlẹ̀ ìsàlẹ̀ tán fẹ́ bẹ́ sí continuation àpáta ló wà níbẹ̀ ó sì ga ó ga níwọ̀n ẹsẹ̀ bàtà bíi 200-300 ẹgbẹ́ ṣe bá wọn 300 300 ló ń jẹ́ bẹ́ẹ̀ 300 feet 180 ló ń jẹ́ 300 torí ẹ̀yìn tẹ̀ ẹ̀kọ́ yorùbá 300 ẹsẹ̀ bàtà 300 feet wọ́n wo ìsàlẹ̀ báyìí wọ́n wo ìsàlẹ̀ tó báyìí wọ́n wá ní àwọn ọkà 1-2-3 orí 3 káwọn ọbẹ̀ wọ́n tún wojú ara wọn wọ́n tún búsẹ́kún wọ́n tún wojú ara wọn wọ́n tún dìmọ́ra wọn gbági wọ́n bá ka 1 wọ́n ka 2 3 tí wọ́n kà báyìí mr ẹlẹ́tàn ló fò mr ẹlẹ́tàn kan fò ní gbà pé kò lọ rí bọ́ sísàlẹ̀ ìyàwó ẹ̀ mr ẹlẹ́tàn lọ́ bá náwó sí ládòkè wú òfò tiẹ̀ lọ́ bá bú sẹ́rìn kékèké ídíọ́tì ó ṣe gbé wọ́n lọ kú pẹ̀lú rẹ nonsense ọ̀pọ̀ ní jùlì duplicate mendacity artificial serocide ló bá bú sẹ́rìn ló bá náwó sí mr ẹlẹ́tàn bóyá kù díẹ̀ ó kù bí 100 ẹsẹ̀ bàtà ó kanlẹ̀ bóyá tú parachute lára nìwo parachute bóyá tú ni ẹ pápápá pò parachute tú òun náà bá rèé balẹ̀ àwọn méjèèjì
bá sọ̀kalẹ̀ nọ́mbà wo ra wọn lójú. Ìyàwó rò kọ́kọ́ máa bẹ́ kọ́kọ́ lọ forí sẹ́lẹ̀ tó kú dànù. Ọkọ ṣe bí gbà tíyàwó bá ti bẹ́ tíyàwó lè rere tó lè rèrú àpáta tó dẹran ojú ọ̀run òun ó tú parachute. Àwọn méjèèjì ṣáàbò wọ́n balẹ̀ wọ́n bára wọn nísàlẹ̀. Ẹ dákun ẹ̀yìn wa tó ń bẹ́ lé. Ta ni ẹlẹ́tàn nínú àwọn méjèèjì? Anthony Adébùkọ́lá Adébùsọ́lá mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ̀yìn èèyàn wa tẹ́ wà lórí ètò. Ta ni ẹlẹ́tàn nínú ọkọ àtìyàwó yìí o? Ta lẹ ẹlẹ́tàn tó le jù nínú àwọn méjèèjì? Torí pé tó bá ní kéde ó conclude àwọn méjèèjì ni ìkà àwọn méjèèjì ni panipani. Ṣùgbọ́n ẹ̀yìn èèyàn tẹ́ wà nílé láàrin ìṣẹ́jú márùn-ún kó ló nípa kúrò lórí ètò. Ta ni ẹlẹ́tàn tó burú jù nínú àwọn méjèèjì? Ẹ ti gbọ́ tàn tọkọtìyàwó wọn làwọn rè para wọn wọn lórí òkè wọn làwọn ó ka 1-2-3 àwọn ó fò wọn ka 1-2-3 ọkọ bá fò ìyàwó òfò ìyàwó òfò mẹ́ntì ẹ̀ ìyàwó bá nàwọ́ sí ló bá fún rẹ̀rìn ní wàá rẹ́ni kékeré ọbẹ̀ ta ní ọ̀rọ̀ bá ọkú ọkọ náà kó tó désàlẹ̀ ọyọ parachute látara parachute jáde lára ẹ̀ òun náà lọ balẹ̀ safely landed safely. Àwa níta lẹ́lẹ́tàn nínú àwọn méjèèjì Agúnbí Adébùnmi Dúdú Christina wọ́n ní àwọn méjèèjì èmi náà sọ pé àwọn méjèèjì ni ṣùgbọ́n kalẹ̀ yìí rò wípé ó jẹ́ ẹlẹ́tàn jù ẹ̀dẹ̀ fi ẹ̀fi ẹ̀rí bò ó nídìí kalẹ̀ ẹlẹ́tàn nínú àwọn méjèèjì ẹ̀fi ẹ̀rí sí nídìí ìṣẹ́jú márùn-ún ni ó kù lórí ètò ẹ pè kẹ́jẹ́ fún pẹ́sọ̀lù ẹ̀ kò jíjó mi orin táwọn bọ̀bọ̀ ń jó ilé ti dé orin tó ta lẹ́nu àlùjọ tó yí bróbró. Ẹ wo orí ètò ṣọwọ́ yá náà láwa o tó bá yẹ pé gbà àkọ́kọ́ dẹ́yìn wọlé rèé ó lórí facebook tẹ wà yí ọ̀nà mẹ́rin lẹ fi ìgbádùn wa samista ìyàgbọ́lá òde ní o bàbá ló ń ta odi méjì dayo agbomijẹ diamond odi mẹta dayo agbola radio tv ìyẹn nìkẹrin irú ẹ tó bá jó ní youtube ńkọ ẹ lọ dayo agbola tv tàbí kẹ lọ sí bàbá ló ń ta tv lórí instagram wa ń kọ́ wà yí o ẹ jẹ́kì sami agboola òun rèé wájú mi yìí ẹ jẹ́kì bàbá ló ń ta òun rèé wájú mi yìí. Bákan náà ẹ lè download radio application wa o dayo agboola radio ni ó ń bẹ lórí google play store ẹ download ẹ kẹ́ ẹ máa gbọ́ ẹ ń kẹ́ ẹ wà lórí iphone torí pé àti ìṣe app ti iphone. Ẹ̀yẹ tápù dayo agboola sórí google search yìí tápù dayo agboola bẹ̀ ó máa gbé yín lọ sí link that man gbọ́ rédíò wa 24 hours ní non-stop ẹ̀bà. Ẹ lè bìlíìfù ẹ̀ pa lo 53 minutes 56 seconds nísìnyí báyìí ojúbọ 54 minutes. Ẹ jẹ́ máa gbìyànjú àti ráǹdì ẹ̀ ọ̀pù ká lè mọ gbìyànjú àti ṣe ìfura sílẹ̀ ètò tó dùn. A ní ká ẹ pè wọlé lórí nọ́mbà yìí 443-410-247 ẹ sọ fún wa ẹ tó jẹ́ ẹlẹ́tàn jù nínú ọkọ àti ìyàwó yìí. Bákan náà ẹ lè pè wọlé ká ẹ mú nọ́mbà ká ẹ jẹ́ mú 1000 naira a ní ìṣẹ́jú méjì sí i lórí ètò kó tó di pé a kúrò lórí ètò. Tí mo bá kọrin tẹ̀mí tí mo bá pèdè ara. Ruth Ọládé Adéjúmọ̀ wọ́n ní bó tọ̀ bẹ́ẹ̀ ẹnìkan la fẹ́ kẹ́ ẹ sọ tó ti pé iyẹ̀ ń pọ̀ jù àbí. Ó ní anyway the husband is the more wicked one. He had already prepared himself with parachute to save himself.
Agubi Adebumi Dudu Christiana. Wọ́n ní ọkọ yẹn lẹ́lẹ́tàn jù, ọkọ yẹn ló wíkẹ́ jù. Wọ́n ló ti sùn fún àrárá ṣúùtì. Ọ̀dà. Hello. Hello, ẹ̀ka sàn án, ṣọ́wọ́ ń yá o. Ẹ̀ka àbọ̀ sórí ètò ṣọ́wọ́ ń yá mi o, ẹ̀dá kùtà ló ń bá wa sọ̀rọ̀. Rọ́pọ̀ ló tún pé ilé ẹ̀ka sí i. Ẹ̀yà ni ká bá yín dá sí ètò ni o. Ẹ bá wa dá sí o. Níwòye tèmi, àwọn méjèèjì lẹ́lẹ́tàn. Àmọ̀pá méjèèjì lẹ́lẹ́tàn, ṣùgbọ́n tẹnìkan. Bọ́wọ́ dàbí pé tọkùnrin ìtọ́kọ yẹn ló pọ̀ jù. Kí lẹ̀ rí tẹ́ rí, kí nìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀. Tọkùnrin ló pọ̀ jù. Ó jábọ̀. Àbálẹ́gùn àkọ́. Ẹ mọ́ lọ. Kí nìdí tẹ́ sọ pé tọkọ ló pọ̀ jù. Níwọ̀nba ìgbà tí ìwọ̀nba kékeré tí mo gbọ́, mo ṣáà rí pé tọkọ ló pọ̀ jù. Ẹ̀tọ́ tọkọ ló pọ̀ jù. Ó dà o, ẹ ṣe ó dàbọ̀. Yes, sir. Ó dàbọ̀. Ó dójú ẹ̀ báyìí o, ẹ̀yin èèyàn wa tẹ̀ wá nlé. Ìyá àfin ọ̀rọ̀ pọ̀, wọ́n ní tọkọ ló pọ̀ jù. Agúnbí Adébúmi Dúdú Christiana, àwọn náà ní tọkọ ló pọ̀ jù. Wọ́n ní torí wípé ọkọ ó ti múra ara rẹ̀ pé owó òun ò lo parachute láti ṣèbù ara òun. Ìyàwó tó wá ti decide pé òun ò ní fẹ́ ń kọ́ ẹ̀dákun. Ìyàwó tó ti decide pé bíbẹ̀ lọ bẹ́ẹ̀ ìyá mi kò lè bẹ́ẹ̀, bàbá mi kò lè bẹ́ẹ̀, èmi nìkan ló lè bẹ́ẹ̀, bẹ́ẹ̀ lọmọdé bẹ́ẹ̀. Tó ní kọ́kọ́ ó bẹ́ẹ̀ tó ti decide pé òun ò ní fẹ́ ń kọ́. Ọ̀rọ̀ yìí ó sọ gbọ́kọ́. Ó sọ gbọ́kọ́. Ọ̀gá ọkọ̀ jẹ́ àbìkíáfù. Ẹ̀yẹ̀wò ẹjẹ́ mọ́ láti ẹ̀ọ́pù bí torí pé àrípàwọ̀ yẹn wà òkú wọlé. Ẹ̀tún jẹ́ pàdé lórí ètò wa ìtòrí ìṣọwọ́ yá tó bá ti dán la o. Ẹ̀bùn bẹ́ẹ̀ mo sọ fún yín pé èèyàn márùn-ún ni lójúmọ́. Then Monday to Friday là ń ṣe. Ìbéèrè pọ̀. Ẹ̀bùn náà pọ̀ nílẹ̀. Ẹ tún jẹ́ ìwà tó wá di lọ́la lórí ètò ìṣọwọ́ yá. Yẹ́n ní nígbà náà ẹ wò ó ojú tẹ fi ń wò mí yẹn ọ̀nà púpọ̀. Etí tẹ fi ń gbọ́ mi ò ní di o. Àwa láàmọ̀ wá ẹ̀yìn láàmọ̀ bá. Ire ayọ̀ ló máa bá wa lójoojúmọ́. Tí nígbà tá a tún máa pàdé lọ́la. Ó dàbọ̀. Ṣémi ló lówó because tọ́wọ́ la fi lo sọ́tì. Ó yá ebu God. Ṣọwọ́ yóò bẹ̀sì, we want this money kíákíá. Ṣọwọ́ yóò bẹ̀sì ni bàbá, mo ní ebu God. Ṣọwọ́ yóò bẹ̀sì, we want this money. Owo la fi kọ́lé.